gbogbo èèyàn mi Ọlọ́run. Lórúkọ Jésù á dára fún wa o. Mo láyọ̀ láti rí gbogbo yín pátápátá. Mo dẹ̀ láyọ̀ láti kí yín bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí. Á dára fún wa lórúkọ Jésù. Mo fẹ́ ṣàlàyé fún wa lórí àlá. Orúkọ Jésù. Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé fi òye ọ̀rọ̀ yé wa o. Ẹ̀kọ́ tó fẹ́ kárí dìmọ̀ ń bẹ̀, Olúwa jọ̀ọ́ yé wa. Bẹ́ẹ̀ ni kó rí. Ẹ má sọ ìtumọ̀ rẹ̀ fún wa. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù. Àlá jẹ́ àwọn ọ̀nà tí ó múnádóko èyí tí Ọlọ́run fi hàn sí àwọn ọmọ rẹ̀. Pàápàá bó tilẹ̀ jẹ́ pé ní ìgbà gbogbo a ní àwọn àlá èyí tó ta kókó àti èyí tó máa ń dàbí pé àlá asán ni lójú wa. Ṣùgbọ́n tó jẹ́ wípé Ọlọ́run sì ní ìdí àti ètò láti bá wa sọ̀rọ̀. Bó tilẹ̀ jẹ́ pé à ń lá ọ̀pọ̀lọpọ̀ àlá tí kò yé wa, a rí pé Ọlọ́run tó ń fara hàn wá, ó sì ń bá wa sọ̀rọ̀. Ó sì ń bá wa sọ̀rọ̀ nípasẹ̀ àwọn àlá wa. Fún àwa tí a ní ìtara nípa àlá lílá, tí òye rẹ̀ sì yé wa, tá a mọ̀ wípé Ọlọ́run fi ń bá wa sọ̀rọ̀ ni. Ó jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀nà tí Ọlọ́run fi ń bá àwa ọmọ rẹ̀ sọ̀rọ̀. Tí àlá jẹ́ nìyẹn, pàtàkì àlá ni. Bí àpẹẹrẹ, a rí nínú ìwé Dáníẹ́lì orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlógún. A rí pé Dáníẹ́lì lóye àwọn àlá àti àwọn ìran. Tá bá wo Dáníẹ́lì, a rí tá bá tún wò nígbà tó dé àkókò kan, ó sọ ìtumọ̀ àlá ọba èyí tó jẹ́ ẹfun. Bákan náà tá bá wo Genesis orí 20 ẹsẹ̀ ìkẹta, Ọlọ́run farahàn ọba Mílékì nípasẹ̀ àwọn àlá. So àlá Ọlọ́run fi bá wa sọ̀rọ̀ púpọ̀ púpọ̀. Àpẹẹrẹ mìíràn èyí tá tún rí, ó ní tá bá wo ìwé Genesis orí 40 ẹsẹ̀ ìkẹjọ. A ó rí wípé ìránṣẹ́ kan wà nínú túbú èyí tá mọ̀ sí Jósẹ́fù. Olórí ọ̀fẹ́ láti mọ òye àlá àti tí ìtumọ̀ àlá jẹ́. Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ náà. A rí pé ó túmọ̀ àlá àwọn ẹlẹ́wọ̀n méjì. Àwọn ẹlẹ́wọ̀n méjì. Bákan náà bá tún rí pé òun náà wà nínú ẹ̀wọ̀n. Nípa àlá yìí bákan náà, òun náà ni Jósẹ́fù fi kúrò nínú túbú. Tá bá wò nípasẹ̀ àlá ni Jósẹ́fù dé inú túbú. Nípasẹ̀ àlá yìí náà ni ó mú kúrò nígbà tó túmọ̀ àlá ọba. Nígbà tí kò sẹ́ni kankan tó lè sọ ìtumọ̀ àlá náà, ó dẹ̀ fi òye àlá náà yé ọba. So ẹ jẹ́ kí a kọbi ara sí àlá wa. Tí a bá mọ̀ ìtumọ̀ rẹ̀, ẹ jẹ́ ká béèrè fún àwọn tí ó mọ ìtumọ̀ rẹ̀, kán dẹ̀ sọ ìtumọ̀ rẹ̀ fún wa. Torí àlá kọ̀ọ̀kan ló ní ìtumọ̀ àti ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́. Kí n tó dánu dúró, tá bá tún wo ìwé Mátíù orí 2 ẹsẹ̀ ìkẹtàlá, a rí pé áńgẹ́lì Olúwa kan farahàn Jósẹ́fù nípa ọmọ ọwọ́ náà èyí tí ṣe Jésù Olúwa. Lórúkọ Jésù á dára fún wa, á dẹ̀ rà àánú gbà o. Ọkàn wa balẹ̀. Ojú rere àti àánú Ọlọ́run fi wá sílẹ̀ o. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù.